Mo fẹ́ràn oúnjẹ, ṣùgbọ́n oúnjẹ tí mo fẹ́ràn jù ní àkàrà pẹ̀lú búrẹ́dì. Ijó olómo, olómo ló láyé o, orí wa fún wa lómo èmi máa bímọ. Orúkọ mi ni Taylor Ajewole Duckett. Barinale Dube, ṣùgbọ́n ẹbí mi ní ìlú Ìbàdàn fún mi orúkọ Olúwakẹ́mi Àjọkẹ́ àti Ìyá Alájẹ. Mo wá láti ìpínlẹ̀ Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ilé-ìwé mi ní New York University. Mo kọ́ ẹ̀kọ́ orin. Mo wá láti ìlú Florida, ìpínlẹ̀ Florida tí ó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Orúkọ yunifásitì mi ní University Florida. Mo ń kà nípa àṣà Yorùbá àti èdè Yorùbá. Mo fẹ́ kàwé èdè Yorùbá àti àṣà Yorùbá nítorí pé mo fẹ́ ṣe ètò fún ìdènà àìsàn ní Nigeria àti orílẹ̀-èdè mìíràn. Mo ń kọ́ èdè Yorùbá nítorí pé bí ọmọ Nàìjíríà bá fẹ́ràn láti kọ́ nípa àwọn oríṣiríṣi àṣà àti èdè nínú orílẹ̀-èdè Nàìjíríà máa ń jẹ́ orílẹ̀-èdè dára. Mo sì kọ́ Yorùbá nítorí pé ní Amẹ́ríkà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúdú kò mọ ibi tí wọ́n ti wá, ṣùgbọ́n mo mọ ibi tí wọ́n ti wá. Mo gbé ní Nigeria fún oṣù méjì àti mo gbádùn gan. Mo rí àjùbọ gan ní Òrìṣà. A lọ sí Ọ̀ṣun Òṣogbo, a lọ sí Ilé Ifẹ̀ àti World Ifa Temple. A lọ sí Ogun State àti Abẹ́òkúta. Mo rí Ìyẹn-Ifá ní Ògùn, ní Ọ̀ṣun Òṣogbo. Mo rí àti pàdé Ìyẹn-Ifá ní Ọ̀ṣun. Mo gbádùn Nigeria nítorí pé àṣà Yorùbá ní àjẹ́ gan. Mo lè gun iyán nítorí pé mo rí bí àwọn Yorùbá máa ń gun iyán. Ṣùgbọ́n ní Amẹ́ríkà n kò ní àwọn materials láti gun iyán, so mo lè pound yam. Mo fẹ́ràn oúnjẹ, ṣùgbọ́n oúnjẹ tí mo fẹ́ràn jù ní àkàrà pẹ̀lú búrẹ́dì. Mo lè ṣe dòdò, àkàrà, mọ́ínmọ́ín, ọbẹ̀ ẹ̀gúsí, àmàlà, ewédú àti gbẹ̀gìrì àti àṣàrò. Bàbá ni bàbá jẹ́, bàbá ni bàbá jẹ́, ẹ̀bá tàkìtì kẹ́ forí sọlẹ̀. Bàbá ni bàbá jẹ́. Ẹ má fi ojú àlejò wò mí. Ẹ má pè wá lálejò mọ́, àwa yín la nínú. Ẹ má pè wá lálejò mọ́ o, àwa yín la nínú o.
Mo fẹ́ Nigeria nítorí pé àwọn ọmọ Nigeria jẹ́ dáadáa ní fún àwa ní ibi iṣẹ́ ní èdè Yorùbá náà. Mo fẹ́ àyíká oríṣiríṣi ní Nigeria, pàápàá jùlọ mo fẹ́ Abẹ́òkúta àti Olúmọ. Mo fẹ́ràn pé ní Nigeria àwọn ènìyàn Kristẹni àti Mùsùlùmí ń gbé papọ̀ láìsí ìṣòro. Wọ́n tó bá gbédè Yorùbá ó ti ṣe rẹ ni o. Ìdí tá a dẹ̀ ti wá síbà nígbà wá kọ́ ẹ̀yin ọmọ Yorùbá bó ṣe ń sọ Yorùbá pọ́nbí láì má ṣàmúlùmálà nítorí pé a gbé nǹkan wa àgbé lárugẹ ní gbogbo ìlú ní South America. Èdè Yorùbá náà ń sọ ń bẹ̀ ọ́ Brazil, Cuba, Bolivia, Nicaragua àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè Yorùbá wọ́n ti ń wá àwọn olùkọ́ èdè Yorùbá sẹ́yìn pé wọ́n rí. So ìdí tá a fi wá síbí nìyẹn ká tó wá kọ́ àwọn Yorùbá lédè Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì gbédè yẹn dáadáa ṣùgbọ́n a rí pé tá a bá lọ lágbègbè tá a bá bá wọn sọ Yorùbá Gẹ̀ẹ́sì náà wọ́n fi máa dá wa lóhùn. Àwọn wò pé ṣé àwọn òyìnbó náà máa ń mú èdè Gẹ̀ẹ́sì máa ń mú èdè Yorùbá sínú èdè wọn tó bá ń sọ. Torí náà ìdí tá a ṣe wá ká tó wá kọ́ èdè yìí torí èdè tó máa jẹ́ èdè àgbáyé ni lọ́jọ́ iwájú. Ẹni tí wọ́n bá sọ wípé kó gba ìgbàkúgbà tí wọ́n fi ìgbàkúgbà lọ tó sì gbà á ìjọba ló tẹ́wọ́ ara rẹ̀ gbà tó fi kínra. Torí náà ẹ̀bi ti di ẹ̀bi ara wa nítorí pé a gbà láti máa ṣe bí wọ́n ṣe ní ká máa ṣe léyìí tí kò pé wa kò sì bá mú ìlọsíwájú kankan bá wa kàkà bẹ́ẹ̀ ó mú wa rẹ̀yìn ni. Gbogbo àwọn nǹkan tó dára nínú àṣà wa ó la ti ń gbàgbé. Ọ̀nà àbáyọ òun náà ni wípé lákọ̀ọ́kọ́ kí àwọn òbí kí wọ́n máa sọ jẹ́ kí àwọn ọmọ wẹ́wẹ́ àwọn ọmọ ọwọ́ àwọn ọmọ ìrìnsẹ̀ kí wọ́n sọ Yorùbá ní ẹ̀ẹ́dẹ̀ kí wọ́n máa sọ sí wọn torí tí wọn ò bá fi àṣà bí wọn ò bá fi èdè Yorùbá lé àwọn ọmọ yẹn wọn lọ́wọ́ kò sí ìran tí yóò kankan tí yóò sọ lọ́jọ́ iwájú mọ́. Àwọn ọmọ tí a bá ń fi èdè abínibí wọn kọ́ lẹ́kọ̀ọ́ wọn orí wọn a máa pé wọn a máa mọ̀wé nǹkan a máa tètè yé wọn ju àwọn ọmọ tí a ń fi èdè elédè kọ́. Èdè elédè yẹn àwọn ọmọ tí a fi èdè ti abínibí kọ́ wọ́n tún wá mọ èdè elédè yẹn torí pé a ti kọ́kọ́ fi èdè abínibí wọn kọ́ wọn. Torí náà torí pé wọ́n kọ́ ọmọ ní èdè ọmọ jọ fi èdè Yorùbá kọ́ ọmọ ní gbogbo ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ kò sọ pé kó má gbọ́ Gẹ̀ẹ́sì yóò gbọ́ yóò tún mọ̀ ju àwọn tí wọ́n ń fi Gẹ̀ẹ́sì kọ́ ní gbogbo èdè lọ. Nǹkan tí ìwádìí fi hàn nìyẹn. Tẹ́lẹ̀gùn Tẹ́lẹ̀gùn bẹ́ẹ̀ jẹ́ Tẹ́lẹ̀gùn bẹ́ẹ̀ jẹ́ Tẹ́lẹ̀gùn.